iṣẹ́ rẹ̀ yìn ọ́ o, iṣẹ́ rẹ̀ yìn ọ́ o, ká má fòkúta rọ́pò mi, iṣẹ́ rẹ̀ yìn ọ́ o. Gbogbo etí tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́, ẹ tẹ̀lé mi ká lọ nínú odù Jésù. Orí 100 láti ẹsẹ̀ ìkíní títí dé ìparí. Ó ní ẹ ó yú ayọ̀ sí Olúwa, ẹ̀yin ilẹ̀ gbogbo, ẹ fi ayọ̀ sí Olúwa, ẹ wá tẹ ẹ̀yin tí orin sí iwájú rẹ̀. Kí ẹ̀yin kí ó mọ̀ wípé Olúwa, òun ni Ọlọ́run, òun ni ó dá wa, tirẹ̀ ni àwa ni ènìyàn rẹ̀ àti àgùntàn pápá rẹ̀. Ẹ lọ sí ẹnu ọ̀nà rẹ̀, tí ẹ̀yin tí ọpẹ́ àti sí àgbàlá rẹ̀, tí ẹ̀yin tí ìyìn. Ẹ máa dúpẹ́ fún, ẹ sì máa fi ìbùkún fún orúkọ rẹ̀, nítorí tí Olúwa pọ̀ ní oore, àánú rẹ̀ kò sí nípẹ̀kun, àti òtítọ́ rẹ̀ láti ìrandíran ni. Olóòtítọ́ Olódùmarè sí gbogbo kó wá láti ìrandíran ni. Jíjí tọ́mọ ènìyàn bá jí, ọpẹ́ ló yẹ kán fi fọ́ba dẹ́dà, ọba ṣẹ̀dá, ọba wẹ̀dá, ọba tó ń fojoojúmọ́ tó ń fọ lábòra bí aṣọ. Torí wípé ọ̀pọ̀ làwọn tá a jọ sọjọ́ àná dà, àwọn dà lónìí, àwa wọn a ò rí wọn mọ́, a ò fi yọ̀ wọ́n, àfífọpẹ́ f'Ẹlẹ́dùmarè ní ó jàre. Òun lọ́ba òjì kan olùkan pa bàbá mi ọ̀pá kan wò kan yè. Òun lọ́ba tó ń pani lálẹ́ tó ń jíni lọ́fẹ̀ẹ́ mọ́júmọ́, iṣẹ́ ọwọ́ Ẹlẹ́dùmarè àdìtú ní ó jàre. Oore tí Ẹlẹ́dùmarè ṣe láyé kó wá wa kò ṣẹ̀dá kankan tó lè ká. Ẹ wá pé màjíṣíà kan tó lè pani lálẹ́ tó tún jíni lọ́fẹ̀ẹ́ mọ́júmọ́, irú wọn ò sí láyé. Ọba bí Ẹlẹ́dùmarè ò sí, Ọlọ́run nìkan lọ́ba níbi gbogbo, òun lọ́ba tá à ń pè lájò tó ń jẹ́ ní nílé. Nínú ohun gbogbo ẹ jẹ́ ká máa fọpẹ́ f'Ẹlẹ́dùmarè, torí pé yìnyínyìnyín kẹ́ni ó lè ṣe mí ní ó jàre. Torí pé ọkàn ọlọ́pẹ́ ṣàlọ́ba òkè mú ṣẹ́ra. Ẹ má jẹ́ ká yá bara mọ́ọ̀rẹ́ jẹ́. Orúkọ tèmi ò yí padà, tán bá ní pé ta lẹni tó kọ́ yín ní ká máa dúpẹ́. Dámilọ́lá Eléwì Ìgbàlà lèmi ń jẹ́, mo ló tún dìgbà. Iṣẹ́ rẹ̀ yìn ọ́ o, iṣẹ́ rẹ̀ yìn ọ́ o, ká má fòkúta rọ́pò mi, iṣẹ́ rẹ̀ yìn ọ́ o.